ohun tó súnmọ́ jù dáadáa ni wípé kò sí anybody tó máa wo fídíò yìí tí kò ní feel emotional. Ó lọ fà ó ṣe mí lára bákan bákan. Alhaji Alayande Ere Asalatu ló wà lórí stage tó ń perform lọ́wọ́ ní Igwe Rẹ̀mí Àlùkò bá gun stage. Wọ́n kíra wọn tán. Mo wá gbọ́ tẹ́nìkan whisper pé ẹ gbé mic fún wọn. Ó ṣe mí bí kí n wá sọ ẹ bá yẹ kí n sọ. Ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ bá mi subscribe sí àkọ́tì ẹ like ẹ dẹ̀ share comment kò ní bàjẹ́ fún yín. One love all the time, one love always. Look at